ìwọ tó bá fídíò yìí pàdé ní ọjọ́ Wednesday nítorí òru Thursday Wednesday mọ́jú Thursday la fẹ́ ṣiṣẹ́ yìí mo kí ẹ kú oríire tó bá wé mi náà dáadáa wá rí pé mo ti délé lórúkọ Jésù ó máa rí ajé jẹun nínú ọdún yìí ohun tó ń pa ẹlẹ́kún sẹ́ dandan ìwọ tó lè ti àmì yìí ó máa pa ẹlẹ́rìn ayọ̀ ó fẹ́ bá mi ṣe ohun kan níwájú ọba ẹ̀rí níwájú mẹ́ta lọ́kan ohun kan ló fẹ́ bá mi ṣe ìránṣẹ́ tó ń gbóhùn mi lọ́wọ́lọ́wọ́ yìí iyọ̀ ṣúgà àti oyin nínú ike tó jẹ́ ike tó mọ́ ìwọ tó o bá ṣiṣẹ́ yìí ní òru tí mò ń sọ yẹn Wednesday mọ́jú ọjọ́ Thursday ó lè ṣe tí ọ̀sẹ̀ yẹn máa fi parí ó lè ṣe ní òru Thursday mọ́jú Friday mọ́jú Saturday lẹ́yìn yẹn má ṣe mọ́ tó bá rí fídíò yìí lẹ́yìn ìgbà yẹn kó tà mí sí àdúrà tí mo ṣe má ṣe mọ́ tó bá ti dá ohun èlò yẹn sínú ike tó mọ́ omi ni o wàá dá ohun èlò yẹn sínú omi yẹn wàá gbé sẹ́gbẹ̀ẹ́ kan wàá wá jí ní aago kan lóru wàá yíra níwájú ọba tó dá ẹ láwòrán ara rẹ̀ ní bó bá ṣe lè yíra níwájú ẹ wàá yíra ọ̀tún wàá yíra òsì tó bá ti ṣe èyí tán bẹ̀rẹ̀ sí ní béèrè ohun kan tó fẹ́ lọ́wọ́ Ọlọ́run tó fẹ́ kó ṣe tó lérò wípé kò ní ṣeé ṣe béèrè lọ́wọ́ onímájẹ̀mú ohun ẹyọ kan ni o tó bá ti béèrè ohun kan ṣoṣo yẹn ní òru yẹn wàá lọ sùn padà láìsọ ohunkóhun lẹ́yìn tó ti béèrè tán lọ sùn tó bá di aago 3 jí kó fi ohun èlò yẹn wẹ̀ má gbàgbé ó máa ka sáàmù sínú ohun èlò yẹn nígbà tó pípẹ́ omi yẹn kalẹ̀ ó lè pípẹ́ ní alẹ́ ó dẹ̀ lè pípẹ́ nígbà tó fẹ́ béèrè fún ohun tó fẹ́ wàá ka Psalm 4 sínú ẹ̀ wàá gbé sí iwájú ẹ wàá béèrè fún ohun tí o fẹ́ ní àkókò yẹn àwọn màlẹ́kà tó máa gba iṣẹ́ yẹn ṣe máa gbà ṣe tán pátápátá ni o tó bá ti béèrè tó ń kọ́ lóní kó béèrè nísà tí àkókò tí mo sọ fún ẹ yẹn tó bá ti wá béèrè tó bá ti di aago 3 wàá dìde padà ní aago 3 wàá fún ohun èlò yẹn wẹ̀ ìwọ àtàwọn tó bá fẹ́ lò ẹ lò ó ìwọ tó bá ní ṣe àánú nílé ọṣẹ àánú fi kún àmọ́ tó bá lọ́ṣẹ lómi yẹn lásán kó o fi wẹ̀ jẹ́ ó gbẹmú ẹ lára lẹ́yìn tó bá ṣe èyí tán tílẹ̀ bá ti mọ́ lọ ṣe ìtọrẹ àánú tó bá wù ẹ́ kò bá jẹ́ 200 naira kò bá jẹ́ 100 naira kò bá jẹ́ 1000 naira àwọn màlẹ́kà yẹn parí iṣẹ́ yẹn fún ẹ wá dẹ̀ rí àánú gbà wá lẹ́rìí lórí ohun tí mo mú wá fún ẹ yóò máa mú ẹ̀rí wá orí bẹ́ẹ̀ kò yí padà Jésù Kristi Olúwa.